ọdún ayọ̀ abẹ́gbẹ́gbéra ńlẹ̀ ó dìde. Wàlíyàtú ọmọ Akínwùmí òkú ọdún o. Yèyé Àjímálì yèyé Àjíwájú òkú ọjọ́ bí tòní o. Ǹlẹ́ ọmọ Oníbàdàn nílé Olúyọ̀lé. Mọ́ gbọ́ ọmọ Arégùnsì mọ́ délé ọkọ. Ìbálòdé tòní o. Àjíǹde mo rí ìgbà fọlọ́wọ́n ọba. Ìbà bá gbọ́dọ̀ yóò bá ṣe lọ òun. Ọba títí bẹ̀ tí bẹ̀bẹ̀ kó mọ̀ bẹ́. Ìláyà lọ́dà bí ọba tí ó mọ̀ bẹ́ nígbà tí bẹ̀bẹ̀ òun nílé sí mọ́. Owó ojúmọ́ kọ́ jí èlò pọ́lẹ̀ o. Bó wà ń fi mọ́jọ́ kó jí èyí sáré o. Bọ́dún ayọ̀ tí sọjọ́ bí lò ní bá ti jíra búrúdé. Ìjì èlò ní o. Wàlíyàtú oníjì sọ́wọ́ ikú lágbó lọ́wọ́ ọba. Ìwọ òun ìjì sọ́wọ́ àrùn lágbó lọ́wọ́ ọba. Ó ní kábàámọ̀ pé kí ló wáyé fún. Ó wọ́n yóò tí ọjọ́ èyí kó wá bú sẹ́kún lágbó lọ́wọ́ ọba. Happy birthday to you o. Mama Àjíwájú mo ní ọmọ gbọ́dọ̀ ìjọ ẹnu mi. Wọ́n mọ̀ pé ọbí ológun ẹrú. Wọ́n mọ̀ pé ọbí ẹlẹgbẹ̀rún wọ́pá. Wọ́n pọ̀ lọ́kẹ́ ìgbésọ̀ máa pè ọ́ sọ́mọ́. Máa pè ọ́ sàn ikú tí ṣe bá lọ wọ̀n ọ̀gàn. Happy birthday to you o. Ó gbọ́dọ̀ àmọ́ nínú owó nínú ọ̀la. Àtẹ̀kù tí wọ́n ṣe bá lọ wọ̀n ọ̀gàn. Wàlíyàtú mo ní táwọn ilé àwọn bàbá tó bí ọlọ́run gẹ́gẹ́. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọ̀hún àjẹ ìdíje kan máa fi kàn bọ́ọ̀lù. Ẹ̀yin àgbọ̀ sọ́sọ̀ ògùn tí ò ní sá. Àgbọ̀ ẹ̀rọ mọ̀ mẹ́ta lákòókò rẹ̀ lójú owó. Ìbàdàn lọ́jà yìí ògidì olú oníkọ̀ọ̀gà ìdìbò òkúrò oṣù wẹ́dà. Ìwé ìdíkúlé olóògbé àbámbáṣẹ́. Ìlú Ògùn olódògbò kẹ̀kẹ́ lójú owó. Lọ́gbọ́n yọ kí olófin wọn jòjò láwọn fún ẹ̀yìn àròlù. Orí ilé òjò máa lójú owó. Ọlá inú òjò máa lójú owó. Ilé olóògbòjò lọ́gbọ́n yọ kí ọmọ apẹ̀kẹ́lẹ́ ipò máa ṣẹ́gbẹ́ nísìmọ̀. Olóògbòjò ẹ̀ẹ́sà ọ̀gbìn olóògbòjò. Ìrè ní ìbùkún sátú ní aládàgbẹ́jọ máa wó ní ìtúyọ. Èjì wẹ́rẹ́ yóò jẹ́ lọ́jà Sunday. Tọ́jú wẹ́rẹ́ yóò jẹ́ lọ́jà àti ìwé. Kò sí èjì kòtò yóò jẹ́ lọ́jà òkú káàdẹ́. Èjì wájà láwùjẹ ni òun olúgbọ́n kéde bàbá tó bí ọlọ́mọ. Gbogbo olóko wá ń létí wí o. Àgbẹ̀ òkòkè tó yóò kí tí wọ́n yóò mọ̀ pé alágbèjọ wọ̀ mí. Bí o ṣe onílé àwọn ilé oko. Bí o ṣe onílé àwọn ilé yẹ̀rọ. Bí o ṣe onílé àwọn ìtìkọ́ ẹgbẹ́ ìṣáájú. Ìrè ló tí wọ́n lò bá mi.